ayáde nìyí ní sọjọ́bí lónìí o, èrò tí wọ́n bẹ̀ lóde lẹ́yìn ẹja lọ kí. Ayáde nìyí o, Abíọ́lá tí sọjọ́bí lónìí ni mo wá kí. Olóhùn Iyọ̀ mo dẹ́wẹ́ bí èjì alẹ́. Àyò ni ní àwọn olùgbẹ́lí náà o. Bí ọ̀kan bá dé níbẹ̀ wọ́n rà sí, bí ọ̀kan bá wálé níbẹ̀ wọ́n pàkànjẹ́ ilé bàbá mi tó bí mi lọ́mọ gangan mo wá rí bá. Mo rí bà lọ́wọ́ Ọlọ́run ọba kí n tó hàn lọ́ba mi tó pé kí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀. Abíọ́lá o, kàfílà ó yá hàn lóhùn ẹnu mi, ọjọ́ bí rẹ̀ mọ̀ lóde mo bọ́ dúpẹ́. Wọ́n kọ̀ rẹ̀ ló rán mi wá bí o. Adéníyì ló pé wọn bọ̀ wá sí gbàgede, ó láyà mi ní sọjọ́bí lónìí mọ̀ bọ̀ wá bá mi kí. Adéníyì ń pè ìfẹ́ èmi ni wọ́n bọ̀ wá bá mi kí, ó lẹ́nìkejì mi ni wọ́n bọ̀ wá bá mi kí. Ó ní mọ̀ kì í ọbí ológun ẹrú. Kàfílà o, Adéníyì pé kí n mọ̀ sá ọbí ológun kankan, ó pé kí n mọ̀ lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ayáde nìyí o, Abíọ́lá yóò di àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọmọ òde ìpẹ̀tù ó yá bọ́ ọ̀dà kọ̀jọ̀kọ̀jọ̀, ọmọ alọ́tìwẹ̀ bí òjò, ọmọ àpèjọyè o. Ọmọ ẹyẹ mú mi sásà lóde ilé, ó lòdì nìyá ọmọ Ṣàgùn mọ̀ ṣàṣàrà, ọmọ àpèwájòyè nílé ńlá. Abíọ́lá o, ọmọ Ṣàkìtì wọ́n ni wọ́n kò kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan ẹ̀ làwọn pé wọn ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀ẹ̀gà. Bẹ́ẹ̀ lẹ̀ gbọ́dọ̀ dòró fọ́lé bàbá rẹ̀ gangan. Ẹ má gbẹ́ o, ní ọjọ́ tí ẹ̀gá bá kú, wọ́n mú tọ ẹ̀gá méjì bọnu wá wá mú sòrò lọ sí ìlú Ìpẹ̀tù títí lé bàbá rẹ̀ gangan. Òde níyà ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀ẹ̀gà, bẹ́ẹ̀ lọ ò gbọ́dọ̀ dòró fọ́. Ẹ̀làmọ̀dé nìyàn máa fọ̀ bẹ́ẹ̀ kẹ́ jagun ẹ̀kọ́rọ́. Abíọ́lá o, ìwọ lọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Ìran bàbá ta ní ìbáromi tútù tí ò ní bù ú bọ́jú. Ìran bàbá ta ní tinú òrùnbọ̀ tí ọ̀rọ̀ mi tútù tí ò ní bù mú nílé bàbá rẹ̀ gangan. Ọmọ òṣónú ilé ògbà lọ. Èmi ò wá kúkú ní ìsàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn mi. Ọmọ abúnibúni abẹ́bú wọ̀n tí wọ́n ti ní wọ́n kò kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Abíọ́lá o, ọmọ arínirínni abẹ̀rí pòyẹ̀kẹ́. Ọmọ afẹ́nifẹ́ni, ọmọ afẹ́nifẹ́ni, ọmọ afẹ́nifẹ́ni, ọmọ àbífẹ́ mọ̀ràn yìí. Ọmọ apájá fún ọ̀làwẹ̀jẹ̀ ó yá máa ọ̀dà kọjọgọjọ, ọmọ òkúta mẹ́ta àrà tí ń bẹ lóde ilé. Ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ ní àlọ́, ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀. Ẹ̀kẹta wá pé nígbà tí n ò mọ̀nà kí ni mo wá dòde ilé. Níbi àwọn ará tí wẹ̀ bí òjò, níbi tóbi tí wọ́n jọ sí lọ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ìbàdàn níyá nílé Olúyọ̀lé, ọmọ àdẹ̀gbìn o, ọmọ fìkàrà ń fọ́rí mu. Ìbàdàn májà títí tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn májà o, Ìbàdàn májà títí tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn wá ní bánisọ̀rẹ́ àìmúni lọ sójú ogun nílé bàbá rẹ̀ gangan. Tòní ìta iná tí kálukú jọyà ẹ̀ lójú. Òní mi òjò, ọlá mi òjò, òjò dákun má bèrè mi ò ní jẹ́ nílé ọmọ dandan yàn kélé ọmọ àsùnké bí ẹni súnmọ́. Igbó túrú ni bàbá yín ti ń polókun. Òkè gúlútú ni wọ́n ẹ̀ bọ̀ sábàrí. Ọ̀sábàrí ọ̀wá kọjá, ẹ pé bó bá dijọ́ eré ránṣẹ́ polókun, ẹ pé bó bá dọ̀dọ̀ ọ̀dà ẹ ránṣẹ́ sọ́sábàrí. Ìbàdàn lọ́wọ́ ọmọ láìpò sí ní bàbá Ìbàdàn. Ẹlẹ́yọ̀lé ń lomi títẹrú tọmọ láìpò mu. Àṣèdì rẹ lomi abùmùbù wẹ̀ nílé bàbá rẹ̀ gan. Abíọ́lá o ti sọdún eléyìí náà, ó di dandan kọ́sẹ̀ míì sí nínú owó, nínú ọlá, nínú ayọ̀ àtàìkú. Eléyìí tí wọ́n ṣe baálẹ̀ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ìyọ̀bẹ ní bá pé wọ́n ṣàmọ́dún ẹ̀ pé kó ṣe wéréwéré. Ẹ pé kó ṣe wàràwàrà kó lọ mọ́ òun léde ìrọ́lọ́run nítorí ikú tó yẹ kó pa ọ́. Ó ti lọ́kọ̀ àwọn tó bá pé okun nílé ìwé ìkònà wá ní kò wọ́ ò ní kò kònà. Ó ti sọdún eléyìí náà.
ṣe lájọ pẹ̀lú ṣe tẹ̀mí ìtì nínú owó nínú ọlá nínú ayọ̀ òjòjò kúkú ní sowó kọ́ mọ́mọ́ náà jà kókó lára dáre ọmọ ọbẹ̀ nìran ọbẹ̀ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ àti mọ́ bẹ́ẹ̀ nà pẹ́pẹ́pẹ́ o ẹ bá ti wá pé ọmọ bàrà olónídé bá ń lé lọ́lá ọlọ́run ọba àtẹ̀yí ìsàmọ́